orúkọ Jésù. Ọlọ́run á gbé ọ̀gá torí pé ẹ̀yin ni Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ dára sí wa. Olóore ọ̀fẹ́ jùlọ ìwọ la yìn. Ọlọ́run ẹ̀mí mímọ́ á ṣe yín lọ́ba. Ẹ̀mí àwọn wòlíì á gbórúkọ yín ga. Gbogbo ògo ìyìn àtọ́lá ẹ̀yin lẹ ní. A dá gbogbo wọn padà fún ọ nítorí pé ìwọ ni Ọlọ́run. Kò sí ẹlòmíì. A gbé ọ̀gá torí pé ó jẹ́ Ọlọ́run síbẹ̀ nínú ipá ọlá àtagbára rẹ̀. Ẹ̀mí àwọn wòlíì ẹ ṣé. Ọlọ́run Ísírẹ́lì, bàbá ayérayé lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ àti ìyìn wa. Ọlọ́run ẹ̀mí mímọ́, a yìn ọ́ lórí gbogbo ọkàn tó ń wo fọ́nrán yìí. A dúpẹ́ lọ́wọ́ rẹ lórí gbogbo ọkàn tó ń bá wa rìnrìn àjò papọ̀. A dúpẹ́ lọ́wọ́ rẹ lórí àwọn tó nígbàgbọ́ nínú rẹ nípasẹ̀ fọ́nrán yìí. A dúpẹ́ àwọn tó ti ṣiṣẹ́ ìyanu láyé wọn. A dúpẹ́ ọkàn kọ̀ọ̀kan tó ti bá pàdé. A dúpẹ́ ìrònúpìwàdà ọkàn ẹnìkọ̀ọ̀kan. A dúpẹ́ ìgbàlà ọkàn. A dúpẹ́ ìdáláre. A dúpẹ́ ìgbènijà, àánú pípé àtòrè ọ̀fẹ́ tó fi ń bá wa ṣiṣẹ́ papọ̀. Ẹ̀mí àwọn wòlíì ẹ ṣé, ẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ní ti ẹ̀ṣẹ̀ wa gbogbo, Ọlọ́run ẹ fàánú dáríjìn. Ẹ̀ṣẹ̀ tèmi tí mò ń sọ̀rọ̀ àbí ti gbogbo ọkàn tó ń bá fọ́nrán yìí pàdé tó sì ń tẹ̀lé wa nínú ìgbàgbọ́, Ọlọ́run fàánú dáríjìn. Ẹ̀ṣẹ̀ tinú ìran àti ìdílé tí ẹnìkọ̀ọ̀kan ti jáde wá, Ọlọ́run fàánú dáríjìn lórúkọ Jésù. Ọlọ́run ẹ yọ́nú sí wa. Bàbá ẹ tún ṣàánú fún wa. Ọlọ́run ẹ yà wá lẹ́nu. Ẹ fún wa lóore ọ̀fẹ́. Ẹ fún wa lóore ọ̀fẹ́. Ọlọ́run ẹ fún wa lóore ọ̀fẹ́. Ọlọ́run ẹ fún wa lóore ọ̀fẹ́. Ọlọ́run ẹ fún wa lóore ọ̀fẹ́. A ò sì yìn ọ́. Ògo ni forúkọ ńlá yín. Ọlọ́run gbọ́ àdúrà. A ó máa gbé ọ̀gá. Ẹ ṣé torí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ jájọ lọ sínú ẹsẹ̀ Bíbélì kan. Ká gbé yẹ̀wò, ká jọ sọ̀rọ̀ nípa rẹ̀, ká sì gbàdúrà. Ẹsẹ̀ Bíbélì náà nínú ìwé Róòmù orí 16 tá ń pè ní chapter 16 àti ẹsẹ̀ 20. Ó ní Olúwa Ọlọ́run Jèhófà yóò tẹ èṣù mọ́lẹ̀ ní àtẹ́lẹsẹ̀ yín ní lọ́ọ́lọ́ọ́ yìí. That means instantly. Ní lọ́ọ́lọ́ọ́ yìí, Ọlọ́run yóò tẹ èṣù mọ́lẹ̀ ní àtẹ́lẹsẹ̀ yín ní lọ́ọ́lọ́ọ́ yìí. Kò sí ẹni tó lè rí èṣù lójúkorojú, ṣùgbọ́n a rí ìfarahàn rẹ̀, à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, à ń rí àwọn tó ń lò. Bẹ́ẹ̀ ni, à ń rí àwọn ikọ̀ èṣù, à ń rí àwọn ikọ̀ sàtánì, à ń rí àwọn ìránṣẹ́ rẹ̀, à ń rí àwọn aṣojú rẹ̀, à tún rí àwọn tí sàtánì ń lò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ la sì ń rí iṣẹ́ tí wọ́n ń ṣe nínú ayé ọkàn kọ̀ọ̀kan tí wọ́n ti ń ṣiṣẹ́, nínú iṣẹ́ kọ̀ọ̀kan àti nínú ìdílé ẹnì kọ̀ọ̀kan. À ń rí iṣẹ́ èṣù níbẹ̀, à ń rí ọwọ́ èṣù níbẹ̀, ṣùgbọ́n kò ṣeé fojú rí lójúkorojú. Àwọn ẹni ẹ̀mí ń rí èṣù, wọ́n sì ń dá a mọ̀, ṣùgbọ́n ẹsẹ̀ yìí sọ wípé yóò tẹ èṣù mọ́lẹ̀ lábẹ́ àtẹ́lẹsẹ̀ yín lọ́wọ́lọ́wọ́ yìí, ní àkókò yìí, nísìn. Gbogbo tí wọ́n ń pè ní iṣẹ́ èṣù pátápátá nínú iṣẹ́ rẹ, Ọlọ́run lòun ó tẹ̀ mọ́lẹ̀. Ṣé iṣẹ́ tó ti dagun ni? Ṣé òwò tó ti túká ni? Àbí ẹni tó ga tán ti já wálẹ̀? Ìdílé tó ń dùn ṣùgbọ́n tí àwọn ikọ̀ èṣù ti wọbẹ̀ tí wọ́n ti dàrú, tí iṣẹ́ èṣù ti farahàn níbẹ̀ tó ti túká. Ìgbéyàwó tí iṣẹ́ èṣù ti farahàn níbẹ̀ tí ó ti túká. Ìtẹ̀síwájú tí iṣẹ́ èṣù ti farahàn níbẹ̀ tó ti di ìpadà sẹ́yìn. Iṣẹ́ tó dìde tó ń fọhùn ògo tẹ́lẹ̀ ṣùgbọ́n tí iṣẹ́ èṣù àti ikọ̀ èṣù ti farahàn níbẹ̀ ṣùgbọ́n tí gbogbo rẹ̀ ti dojúrú tó ti di oríṣi míì. Ìlérí ayọ̀ leléyìí. Ó lóun ó tẹ èṣù mọ́lẹ̀ lábẹ́ àtẹ́lẹsẹ̀ yín. Gbogbo iṣẹ́ èṣù pátápátá yóò tẹ̀ mọ́lẹ̀ lábẹ́ àtẹ́lẹsẹ̀ yín. Gbogbo ìfarahàn èṣù pátápátá yóò tẹ̀ mọ́lẹ̀ lábẹ́ àtẹ́lẹsẹ̀ yín. Gbogbo ìgbìyànjú àwọn ikọ̀ òkùnkùn pátápátá yóò tẹ̀ mọ́lẹ̀ lábẹ́ àtẹ́lẹsẹ̀ yín. Kì í ṣe lọ́dún tó ń bọ̀ tàbí lóṣù tó ń bọ̀, kì í ṣe lọ́la, ṣùgbọ́n ní lọ́wọ́lọ́wọ́ yìí. Lọ́wọ́lọ́wọ́ tó ń wo fọ́nrán yìí tó sì ń fi ìgbàgbọ́ rọ̀ mọ́, tó sì ń gba àdúrà yìí papọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ ni lọ́wọ́lọ́wọ́ yìí náà ni yóò tẹ èṣù mọ́lẹ̀, yóò tẹ iṣẹ́ èṣù mọ́lẹ̀, yóò tẹ ìfarahàn èṣù mọ́lẹ̀. Àìsàn àti gbàdégbà tó ń ṣe ọ́ yẹn, iṣẹ́ èṣù ni, iṣẹ́ òkùnkùn ni. Ó lóun ó tẹ̀ mọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àlákàlà tí ò jẹ́ ọ sinmi, tí ilẹ̀ bá ti ń ṣú, ẹ̀rù ń bà ọ́ láti sùn, iṣẹ́ èṣù ni. Ó lóun ó tẹ̀ mọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó lóun ó tẹ̀ mọ́lẹ̀. Gbogbo ìgbìyànjú àti ipá àtagbára wọn, ó lóun ó tẹ̀ mọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Lọ́wọ́lọ́wọ́ yìí ló lóun ó tẹ̀ mọ́lẹ̀. Àìní ìtẹ̀síwájú, ó ń ṣiṣẹ́ ò tí ẹ̀ rí kó jọ, iṣẹ́ èṣù ni. Ó lóun ó tẹ̀ mọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
ó lóun ó tẹ̀ mọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo ìgbìyànjú àti ìtiraka rẹ láti dìde láti jẹ́ èèyàn tó sì ń jábọ́, òun á ní ìjákulẹ̀, ó lóun ó tẹ̀ mọ́lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Iṣẹ́ èṣù ni, iṣẹ́ òkùnkùn ni, ó lóun ó tẹ̀ mọ́lẹ̀ lábẹ́ àtẹlẹsẹ̀ yín lọ́ọ́lọ́ yìí. Mo sọ lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, Ọlọ́run Jehovah, lórúkọ Jésù, ó yá kó bá iṣẹ́ èṣù wí lórí ayé rẹ. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, lórí iṣẹ́ rẹ, lórí ìdílé rẹ, lórí ìgbéyàwó rẹ, lórí ìran tó ní, lórí àfojúsùn rẹ, lórí àlá rẹ àti ìgbìyànjú àti jẹ́ èèyàn rẹ. Gbogbo iṣẹ́ èṣù tó ń farahàn bẹ́ẹ̀, Ọlọ́run yóò bá wí láti òní lọ lórúkọ Jésù. Gbogbo ikọ̀ òkùnkùn àtàwọn tán ti fira wọn lẹ̀ fún èṣù láti lò láti dí ayé rẹ lọ́wọ́ tàbí ja ayé rẹ lógun, àtàwọn àtiṣẹ́ wọn, lórúkọ Jésù, Ọlọ́run yóò bá wọn wí. Gbogbo ìgbìyànjú òkùnkùn lórí ayé rẹ àtàwọn àti ìsapá wọn àti ìgbìyànjú wọn, lórúkọ Jésù, Ọlọ́run yóò bá wọn wí. Tó o bá gbàgbọ́, mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó fọkàn tán ṣùgbọ́n tó yí padà sí èṣù, àní ọ̀rẹ́ tipẹ́tipẹ́ tó wá di ọ̀tá tó yí padà sí èṣù, ẹni tó gbẹ́kẹ̀lé tó sádi tó wá yí padà sí èṣù. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àti ipá wọn àti agbára wọn àti ìgbìyànjú wọn àti iṣẹ́ tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ rẹ, Ọlọ́run bá wí. Ó lóun ó tẹ̀ mọ́lẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ yìí. Mo sọ lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ yá kó tẹ iṣẹ́ èṣù mọ́lẹ̀ lábẹ́ àtẹlẹsẹ̀ rẹ. Ọlọ́run kó tẹ iṣẹ́ òkùnkùn mọ́lẹ̀ lábẹ́ àtẹlẹsẹ̀ rẹ. Iṣẹ́ tí ó dàgbà yìí, iṣẹ́ èṣù ni. Ẹ̀mí mímọ́ kó tẹ iṣẹ́ èṣù mọ́lẹ̀ lórí iṣẹ́ rẹ. Ìdílé tí ò tutù yìí, ìdílé tó ń gbóná tó ń dàrú yìí, iṣẹ́ èṣù ni. Lórúkọ Jésù ni mo sọ, Ọlọ́run kó tẹ iṣẹ́ èṣù mọ́lẹ̀ nínú ìdílé yín. Ọmọ tí ò gbọ́ràn sóbì lẹ́nu yìí, iṣẹ́ èṣù ni. Mo sọ lórúkọ Jésù lórí àwọn ọmọ rẹ lọ́kùnrin tàbí lóbìnrin, Ọlọ́run kó bá iṣẹ́ èṣù wí lórí wọn. Mo sọ lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, gbogbo ìlépa àti dìde tó ń sáré ṣùgbọ́n tó ń bá ìjákulẹ̀ pàdé, agbára tó ń já ọ kulẹ̀, iṣẹ́ èṣù ni. Lórúkọ Jésù, Ọlọ́run kó bá iṣẹ́ èṣù wí lórí ìgbìyànjú rẹ. Mo sọ lórí àlákàlà tó ń lá lọ́wọ́lọ́wọ́, ìfarahàn òkùnkùn ni, ní ń dẹ́rù bà ọ́ lójú oorun àti lójú àlá. Àtàwọn tí wọ́n ń fi àlá já ọ bọ́, àtàwọn tí wọ́n ń fi àlá já ọ lógun, àtàwọn tó ń fi àlá fà ọ́ sẹ́yìn, iṣẹ́ èṣù ni wọ́n, ìgbìyànjú òkùnkùn ni wọ́n, ikọ̀ òkùnkùn ni wọ́n. Mo bá wọn wí àtàwọn àtiṣẹ́ wọn, Ọlọ́run bá wọn wí lórúkọ Jésù. Ó di ìtẹ̀mọ́lẹ̀. Ìwọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórúkọ Olúwa, ó yá gba òmìnira. Àlàáfíà Kristi ó yá kó gbé ọ sókè. Ìwàláyé Kristi ó yá kó gbé ọ sókè. Ìwàláyé Kristi ó yá kó gbé ọ sókè. Ga ju ibi tí wọ́n lérò pé o mọ lọ, ó yá kó gbé ọ sókè. Mo gbé ọ dìde lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, ó yá dìde wọnú ògo lọ, wọnú ìṣeré rẹ. Iṣẹ́ èṣù dasán lórí rẹ. Àlàáfíà Ọlọ́run dé bá ọ, ọkàn rẹ yóò sì balẹ̀. Ìdílé rẹ kó gba àlàáfíà, iṣẹ́ rẹ kó gba ìgbédìde, àwọn ọmọ yẹn kó gba ojútùú, ayé wọn yóò nítumọ̀, wọn ó sì yanjú ìlépa yẹn lórúkọ Jésù. Ó yá kọ́wọ́ rẹ tẹ̀ ẹ́, wàá bá a, wàá sì gbà á padà. Gbogbo ohun tó ti gbà lọ́wọ́ rẹ, tíṣẹ́ èṣù ti gbà sọnù mọ́ ọ lọ́wọ́, wàá bá a, wàá sì gbà á padà lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ọkàn rẹ yóò balẹ̀, inú rẹ yóò sì dùn, wàá rógò rẹ lò, wàá sì fọhùn agbára. Ọlọ́run yóò dá ọ láre, iṣẹ́ èṣù yóò sì di bíbáwí, yóò di ìtẹ̀mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀ rẹ ní lọ́ọ́lọ́ yìí. Ó ti rí bẹ́ẹ̀ o. Ògo ni forúkọ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín. Wọ ènìyàn Ọlọ́run, fi ayé rẹ fún o. Jésù ò ní pẹ́ dé mọ́. Rò ó kò sì múra sílẹ̀ dé. Yóò dára fún ọ. Orúkọ tèmi ni Daniel Atúnníṣe. God bless you.